Naam, ẹ ṣeun. ẹ ṣeun. Èyí tá a fi ka gbogbo ẹ̀ ńlẹ̀. èyí tí a fi ká gbogbo rẹ̀ nílẹ̀. Hadisi kan. Hadisi kan. Àwọn nìkọ́bà. Àwọn nìkọ́bà. Lápapọ̀ yányán. Lápapọ̀ yányán kárí ayé. Mo fẹ́ kí bàbá ó dákún. Bàbá kí bàbá dákun. Ẹ fún wọn ní nǹkan méjì. Ẹ bá fún wọn ní nǹkan méjì. Kí méjì ó sì lágbára. Kí méjì ló sì lágbára. Ẹ dákun. Ẹ dákun. Àkọ́kọ́. Endorsement. Ẹ̀kejì. Empowerment. Méjèèjì ọjọ́ra wọn. Ẹ bá fún wọn. Kí ni mo rí? Kí ni bàbá rí? Ọlọ́run bá ṣàlékún dáadáa fún alájàgbà tòní. Ọlọ́run bá ṣàlékún dáadáa fún alájàgbà tòní. Wọ́n ti bá dọ́dọ̀ yín. Wọ́n ní táwọn bá dọ́dọ̀ yín. Ẹ dákun bá wọn bẹ̀yìn, ẹ dákun ẹ ṣe sùúrù. Wọ́n ní káwọn bá wọn bẹ̀yìn pé ẹ dákun ẹ ṣe sùúrù. Alájàgbà ni ẹ ṣe sùúrù. Alájàgbà ni ẹ ṣe sùúrù. Wọ́n ní jíṣẹ́ àwọn bá wọn. Wọ́n ní jíṣẹ́ àwọn bá wọn. Ọlọ́run ṣàlékún dáadáa yín. Èyí ń bá wọn. Èyí ń bá wọn. Wọ́n ní ìtìhádù dàwùlí. Ìtìhádù dàwùlí. Tí wọ́n dálẹ̀. Lédè àwọn ọmọ kéwù. Wọ́n sì fún wọn lẹ́ empowerment àti endorsement. Làdàbí àfiníkàì tó nípa. Wọ́n ní sẹ̀ríà lọ́wọ́. Ẹ dákun. Wọ́n fẹ́ kẹ́ empower tí ń jẹ́ nìkọ́bà. Àwọn fẹ́ kẹ́ empower tí ń jẹ́ nìkọ́bà. Ó kù ní nìkọ́bà ó kọ́. Ó kù ní nìkọ́bà ó kọ́. Kí wọ́n ní power. Tààrà. Nílé. Àti níta. Ẹ dákun. Ẹ dákun. Torí Ọlọ́run. Ẹ dákun. Nítorí pé. Nítorí ìgbà míì. Torí mi. Ọmọ pọ̀ lábẹ́ yín. Ọdọọdún lẹ́ ń produce ọmọ jáde. Ọmọ jáde. Bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn alájàgbà náà. Bẹ́ẹ̀ sùnmùrà náà. lágbàjì náà. Bẹ́ẹ̀ làgbàrígìdó mọ̀ náà. Bẹ́ẹ̀ àwọn àlùbáríkà náà. Àwọn tí wọ́n ń jẹ́ atẹ́gbẹ́ tán jẹ́ nìkọ́bà. Àwọn tí wọ́n jẹ́ nìkọ́bà ni. Empower àwọn kan lágbára. Ẹ dákun empower àwọn tí wọ́n lágbára. Pé ẹ̀yin lẹ́pàdà mọ́ sí pẹ́lú mi lọ́dọ̀ wọn. Ẹ̀yin lẹ́pàdà mọ́ sí pẹ́lú mi lọ́dọ̀ àwọn nìkọ́bà. Ẹ mójúkò fún. Ẹ fi yá mi. Wọ́n jẹ́ nìkọ́bà o. Wọ́n sì ń bẹ ní. Kárí ayé. Àmọ́ empowerment. Endorsement. Bàbá ẹ dákun ẹ fún wọn. Ẹ dákun ẹ fún wọn. Mo tọrọ rẹ̀ ni. Bàbá tọrọ rẹ̀ ni. Ẹ dákun. Bí èsì bẹ́ẹ̀. Àwọn àgbàlagbà. Wọ́n ní àlàáfíà ọlọ́dẹ lọ́kọ rẹ̀. Wòmí dáadáa. Ìgbà lamọ́jọ́ náà bẹ́kùnù. Ọkọ̀ rẹ̀ ọ̀tá ń bọ̀. Kí ló wí? Àmọ́ bàbá wà látàrí kìí àmọ́ ṣé kò wù mí lọ́kọ méjì ni? Bàbá ẹ dákun ẹ̀rù wọn lágbára. Ẹ̀rù àwọn nìkọ́bà lágbára. Nìkọ́bà àti nílé àti níta. Bàbá ẹ dákun ẹ̀rù wọn lágbára. Ẹ dákun bàbá. Naam, nǹkan tẹ wí. Bàbá ní tẹ wí. Èsì rẹ̀. Mo gbọ́. Bàbá láwọn ti gbọ́. Àwa Mufasiru ni wọ́n ń ṣe. Ní bàbá Mufasiru sọ pé kàwú mi. Gbogbo tí jẹ́ kí ìyára bá bí láyé. Gbogbo tí bàbá wa gbà ní ìsòrí bàbá wa jẹ́ kí tèmi ó dára tí wọ́n bá bí láyé. Bàbá wa àgbà Lágége ni wọ́n bí wọn. Tí bàbá Mufasiru àgbà sì jọ́kan nínú ọmọ bàbá wa jẹ́ tèmi ó dára. Ọ̀rẹ́gbà tí lọ bá Alájí àgbà lánàá. Bàbá wa nígbà tí àwọn lọlé bá bàbá wa Alájí àgbà lánàá. Tí àwọn lọlé gba ìyọ̀dá pé àwọn ń lọ mọ́ríkàsì o. Wọ́n ní àwọn ń gbé orúkọ méjì lọ. Àkọ́kọ́ ń bẹ̀. Ńlọ́dọ̀ ẹni tó kù fún mi ní bàbá. Tí àwọn èsì ọmọ àlè bàbá jẹ́ tèmi ó dára. Àkọ́kọ́ ń bẹ̀ nù ni. Ẹlẹ́ẹ̀kejì. Àwọn ń gbé àfáàgbà nílọrin, àwọn ń gbé lọ́bẹ̀. Àwọn ń gbé láti Ìlọrin, àwọn ń gbé lọ́lọ́rin. Ó di méjì. Àbáwá Alájí àgbà wá ní ó kẹyọ kan. Gbé Alájí àgbà náà lọ bẹ̀. Kó wá jíṣẹ́ mi fún bàbá Lágége. Ó jẹ́ ìpín mẹ́ta. Tí bàbá wa Mufasiru àgbà gbé wá sí àyìn. Ìtí bá ti ń jẹ́ bàbá Lágége láyé kàwú. Ìtí bá ti ń jẹ́ bàbá Lágége láyé kàwú bàbá Mufasiru àgbà ni. Ẹ wá jẹ́ kí ọmọ kó tún bàbá rẹ̀ kílẹ̀ ẹ̀kan sí.
ṣe afáwọn alápàtìrà bàbá wa lápàtìrà. ẹ ti gbọ́dọ̀ ìkàwé mi. Ó yé bàbá yìí. Ó yé gbogbo bàbá yìí. mo wá kí gbogbo ẹ̀yin táàjọ ń jọmọ. bàbá Mufasiru àgbà wọ́n láwọn kí gbogbo àwa táàjọ ń jẹ́ ọmọ lọ́dọ̀ bàbá wa àgbà lágé. wọ́n ń bẹ̀ yín. láàfin bẹ̀ yín. ẹ ti sọ̀n kankan. ẹ ti sọ kankan. àmọ́ ń tẹ́ sọ̀n. àmọ́ tẹ́ sọ. ẹ ti sọ̀n kankan o. ẹ ti sọ kankan o. àmọ́ ìtẹ́ sọ̀n. àmọ́ ìtẹ́ sọ. Máàdàlá. Máàdàlá. ẹ dákun. ẹ dákun. ẹ̀yin ni bàbá Lágége. ẹ̀yin ni bàbá Lágége. bàbá gbogbo wa. bàbá gbogbo wa. ẹ̀yin mùdírù. ẹ̀yin mùdírù. ẹ̀yin ni máa. ẹ dákun. ẹ bá gbé mi. ẹ bá gbé mi. títí. àmójúkò sàrà àjọkùnrin àná. àmójúkò sàrà àjọkùnrin àná. tẹ́ ẹ mọ́ ṣe fún wa. tẹ́ ẹ mọ́ ṣe fún wa. ọlọ́run fẹ́ kó sí wa nù. ọlọ́run fẹ́ kó sí wa nù. àríbà tí ń fẹ́. àríbẹ̀ tí ń fẹ́. àríbẹ̀ tí ń fẹ́. àríbẹ̀ tí ń fẹ́. àríbẹ̀ tí ń fẹ́. àdáyése. àdáyése. àdáyégbé. àdáyégbé. àyèwò la wà lórí tí ìsìnkẹ́ yìí náà lè fi wá bẹ́ẹ̀. àyèwò la wà lórí tí ìsìnkẹ́ Àlùbáríkà yìí náà la fi débẹ̀. ẹ̀yin lè fi wá bẹ́ẹ̀. ẹ̀yin lè fi wá bẹ́ẹ̀. àyèwò la wà lónìí. àyèwò la wà lónìí. tí ètò àti pẹ́yìn náà lẹ̀ mẹ́mẹ́. tí ètò àti pẹ́yìn náà lẹ̀ tún wà mẹ́. àmọ́. bàbá tí ń bá wò lọ́sùn. tí bàbá bá wò lọ́sùn. tí mo wò lọ. tí wọ́n wò lọ. iná bira mi léèrè pé. bàbá máa bira wọn léèrè pé. ṣé àti ní sèṣí. àti ní sèṣí. àti lọ́rọ̀. àti nírìn. ṣé ìmọ̀ ṣàlájà bàbá yìí. ṣé ìmọ̀ àmọ́ ṣe àlájà bàbá yìí. ìmọ̀ máa bira mi. bàbá máa bira wọn. tòun ti bí èsì ọmọ bùi náà. tòun ti bá ṣe ọmọ bùi náà. a tún máa bira mi. a tún máa bira léèrè. bọ́lá gbà mí. bọ́lá gbà mí. o lè gba alágbó wá sí àwọn alájà gbà. a lè wà alágbó wá sí alájà gbà. káwọn ṣe wá sí lọ. káwọn ṣe wá sí lọ. bàtà kúlẹ̀ ni. bàtà kúlẹ̀ ni. bàbá ẹ mójú kúrò fún wa. ẹ mójú kúrò fún wa. bàbá Lágége. ẹ mójú kúrò fún wa o. ẹ màmá mójú kúrò fún wa. ọmọ ò lè dára níwà kọ́mọ́sẹ̀ bàbá. ẹ mójú kúrò fún wa. ẹ mójú kúrò fún wa. ọmọ ò lè dára níwà kọ́mọ́sẹ̀ bàbá. ẹ mójú kúrò fún wa. ẹgbẹ́ ìtẹ́ ìfi léwu la àdàmọ́ náà ń bẹ́ńbẹ́. ibi ẹ̀fí lé làwọn náà bẹ́ńbẹ́. wọ́n jẹ́ ń sọ pé kì í ṣe ìwà àlífà sí kàlífà. lọ́jọ́ kí bàbá lọ pé kì í ṣe àlífà sí àlífà o. ọmọ kéwúsà fà ní. ọmọ kéwúsà fà ní. bàbá pàbùkẹ́ ẹja pàbùkẹ́ wo ni bọ̀dá tẹ́yìn ń dún. bàbá pàbùkẹ́ ẹja pàbùkẹ́ wo ni bọ̀dá tẹ́yìn ń dún. ìyá yọ kí àwọn sọ pé bọ̀dá tẹ́yìn ń dún. ẹ sọ pàbùkẹ́. afá yìí. àfà fún ọ. àmọ́ ẹ mójú kúrò fún wa o. ẹ mójú kúrò fún wa. ọmọ ò lè dára níwà kọ́mọ́sẹ̀ bàbá. ẹ mójú kúrò fún wa. ẹ mójú kúrò fún wa. ọmọ ò lè dára níwà kọ́mọ́sẹ̀ bàbá. ẹ mójú kúrò fún wa. èyí tí bàbá wí. èyí tí bàbá wí. gbọ́. mo gbọ́. bàbá gbọ́. lágbọ́ mọ̀. lágbọ́wọ́. kọ́ra lágbọ́yé. lágbọ́yé. dáadáa pẹ̀lú. ibi àti dúró sí náà nù. ibi àti dúró sí náà nù. lọ́jà wádọ̀ yìí tààrà. lọ́jà wádọ̀ yìí tààrà. ẹ dákun. ẹ̀bùn wa. ẹ̀bùn Ọlọ́run. ẹ̀bùn àgbàlagbà. ẹ dákun. ẹ wá yọnu. Ọlọ́run lè jámọ̀ náà wá. Ọlọ́run jámọ̀ náà wá. tẹ́ ẹ bá yọnu. àti rí ìdìmọ̀ náà Ọlọ́run. àti ní ìdìmọ̀ náà Ọlọ́run. àti rí ìmọ̀ náà Ọlọ́run. lára wa. sìtáni kan máa jọba lọ. lára wa lọ ni. àfikárì ọ̀nù yín. ẹ dákun. gbogbo bẹ́ẹ̀ ti fẹ́ kó rí o. gbogbo bẹ́ẹ̀ ti fẹ́ kárì ni. bẹ́ẹ̀ ti fẹ́ kó rí o. bẹ́ẹ̀ náà ló sì rí. pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. torí pé. a ní sọ ajá mọ́lẹ̀. ká sọ ẹkùn mọ́lẹ̀. ká múrò ẹkùn. láìlájà lọ́wọ́. láìláyé. òde àṣẹ ìfẹ́ gẹ́rù mọ̀ ọ̀dẹ́ zolmo. ká gbé tọ́tọ́ síbi tí ọ̀tọ́. àbòsínú. àṣìníṣe. pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. àmẹ́dákun. ẹ ṣeun. Bàbá ṣeun. èyí tá a fi ka gbogbo ẹ̀ ńlẹ̀. Èyí tí a fi ká gbogbo rẹ̀ nílẹ̀. Hadisi kan. Hadisi kan.